Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo wa pátá mo kí wa o, a kú ìmúra ọdún, bá a ṣe ń súnmọ́ ọdún tọ́dún ń súnmọ́ wa, a ó ṣe ọdún ayọ̀ o. Fídíò yìí ni mo bá pàdé o, níbi tí àwọn bàbá wa ìbíkúnlé olórí ogun àwọn Ìbàdàn, àwọn ni pírẹsidẹ́ǹtì gbogbo wọn pátápátá, àwọn ọmọ ogun Ìbàdàn. Bàbá sọ̀rọ̀ o, wọn yọ kò mú òkun o, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ o, ọ̀rọ̀ àgbà rèé o, ẹ jẹ́ ká gbọ́, ojú wo lẹ̀yin fi wò ó. Ni bàbá gbogbo wa, bó ló ṣe lọ́pọ̀ mọ́ra wọn yìí. Ṣe rí ní ìmọ̀ràn tèmi àti ní ìtàn tèmi ká fojú inú wò, ẹ rí àti mọ ìgbà tí Ọ̀yọ́ ọ̀sìn tó bẹ̀rẹ̀, ó kọ́ la gbé wá láti Ọ̀yọ́ ilé o síbí yẹn o. Ìbàdàn ṣáájú Ọ̀yọ́ ọ̀sìn bẹ̀rẹ̀ o. Ìfẹ́ tí ń bẹ láàrin wa là ń lò, a sì lórí irun méjì ju ìfẹ́ lọ o. Kódà nígbà tí ọ̀kan fẹ́ kógun wọ Ifẹ̀, Ògúnmọ́lá ni wọ́n lọ dá Ifẹ̀ padà sáàyè ni wọ́n gbọ́dọ̀ kógun já Ifẹ̀. Kódà àwọn tó bá ọmọdé akẹ́kẹ́ ẹ̀ lé kógun já Ifẹ̀ o. Ẹ̀dùn tí a ní orí irun ilẹ̀ Yorùbá nù kò sì lè parun. Ẹnìkan máa wà nílé táwa yòókù rájò, ẹni tó wà nílé ta ni ó dilé mú, ó ní bàbá o. Ó ní bàbá. Àwa tí a wà ní orípò ìlà àgbọ̀n sọ̀sẹ̀ táà ní jẹ́ kí agbára ogun wa táà sì ní jẹ́ wọ́n pìtàn ọ̀rọ̀ fún wa. Torí Ọọ̀ni àròyé Oòduà ni, olóyè Oòduà àròyé Oòduà ni, ààyè rẹ̀ náà ló sì wà láti ìgbà ìdígbà yìí. Ọ̀yọ́ ti tú atúntọ̀sẹ̀ tún Ọ̀yọ́ mi tẹ̀lé o. Bí a bá máa sọ̀rọ̀ ká máa là ká máa yẹn o. A ṣẹ̀ṣẹ̀ tún Ọ̀yọ́ mi tọ̀ ni. Báyọ̀ pé bí Ọ̀yọ́ ọjọ́ ni, a máa sọ pé kò sí kinní kankan. Ọjọ́ náà ni wọ́n sì ń kóòtù pé Ọ̀yọ́ ọ̀gbà náà tó ti wà, òun náà ló orúkọ rẹ̀ ṣẹ̀ tó ń jẹyọ yìí. Ká ní Ọ̀yọ́ ọ̀gbà náà ni àti Ifẹ̀ kan náà, Ilé Ifẹ̀ kan náà. Ṣé Ọ̀yọ́ ọ̀gbà náà sì ju Ifẹ̀ lọ náà ni? Kò jù lọ, iná mọ̀ ń sọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ mi yàn jáde ní Ifẹ̀ láti lọ tẹ Ọ̀yọ́ dúró náà ni. Orírun wa lorírun ọmọ jẹ́ o. A sì gbọ́dọ̀ fi orí káwá fi máa fi tẹ̀lẹ̀. Orírun wa ni Ifẹ̀. Ọ̀yọ́ wà láàyè, Ìbàdàn wà láàyè, Ògbómọ̀ṣọ́ wà láàyè tó ti yé. Tódà tí a bá ṣe sọ nísìnyí, Ògbómọ̀ṣọ́ yìí máa ṣe ẹgbẹ́ Ọ̀yọ́ ọ̀sìn. Ògbómọ̀ṣọ́ gan ìtúnṣe ẹgbẹ́ Ọ̀yọ́. Ẹgbẹ́ Ọ̀yọ́ ọ̀sìn. Ó sọ fún mi pé 1840 ilá tí Ọ̀yọ́ ilé dúró. Tí Ògbómọ̀ṣọ́ ò bá ṣe ẹgbẹ́ Ọ̀yọ́ ọ̀sìn, ó túmọ̀ sí pé Ṣọ̀ún kì í ṣẹgbẹ́ Aláàfin ìsìn. Kì í ṣẹgbẹ́ Aláàfin ìsìn o. Àbí tẹ́ ń sọkọ yìí. Kì í ṣẹgbẹ́ Aláàfin ìsìn o. Aláàfin ni kọ́ ra fi sùúrù tó o. Kọ́ mọ̀jẹ̀ káwé èèyàn pìtàn tí ò ṣe fún un kí wọ́n súnmọ́ àwọn àgbà o. Gbogbo àwọn tí wọ́n ń ṣe kinní o, wọ́gẹ́sì lè yẹ yàgò fún wọ́gẹ́sì ilé o. Kí wọ́n lọ mọ irun dájú o. Ṣùgbọ́n bá a ṣe ń tò tá a ti ń pè pé Ọ̀yọ́, Ifẹ̀, a mọ̀ pé àgbòrò tá a fi ń yan gan ni. Ifẹ̀, Ìbàdàn, Ògbómọ̀ṣọ́, ìlú tá a fi ń yan gan gbogbo wọn. Ẹjẹ́ àjọ a máa fi yan gan bẹ́ẹ̀ o. Àwọn ìlú mi náà bẹ lókè Ògùn tí wọ́n ṣẹgbẹ́ Ọ̀yọ́ ọ̀sìn o. Kí bàbá wa Aláàfin wọ́n bá lè fi sùúrù tó o.